fun gbogbo awa ta ngbe sin ninu ijo mimo gbogbo igba to ba fe gbe sin ma lo mo lori ma lo gbon ori e lo fe fi se bo ti e mo. There are things to guide you. What are the things to guide you? Bibeli. Where lano esin? O wa nbe. Despite the fact you are lojo meta, o ma wa ni bamu. No mind you. E su duro. Bo se npe sin yen, o duro ti e. O ba sora. Sori gbogbo nkan to se. Ojo meji, meta seyin. Gbe wa. O digress a bit abi ko derail kuro nibe mind you ma fi ogbon ori se o ba de ma wonu pepe ma fi grigiri wonu suru pelu jelenke la fi wonu pepe ni mo olorun ki se pepe owo pepe isin ni ori ofe lori gba ko fi te gbesin yen ori ofe lori gba o da ikan sele bayi. Be practical. Iwo wa sesin osu tutu fun wa. Ka wo boye o le se. Ibi ti correction ba wa. Ka so o da iwo to fe gbe sin ni osu tutu. Gbo. Sebi ngba lo ta go mewa. Tabi 694. Awon kan ni bere. Kota to. Jesu ni mo le aye. Tabi ati tono. Lẹ́yìn yẹn kọ́ ògo ni fún bàbá ẹ jẹ́ ká dìde lẹ́ni yìí dẹ̀ dìde gbọ́ mi dáadáa wọ bí o ti gbé ó gbé gbogbo kíní yẹn lé. I know it. Nǹkan tó pa nìyẹn o ìmọ̀ tiẹ̀ kò gbé sí ìmọ̀ tọlọ́run anxiety ó ti mú bóyá mọ̀ bóyá kò mọ̀ who knows mò ń fọwọ́ dìde èmi ni máa gbé gbọ́ gbọ́ tó sọ lọ́run. Lorun a o mo bi oju e wa o hallelujah sha mo bi tojo olorun wa lo do igba ti du ni gba oya se bi wa de ko ko won to ku lo olorun oba iye sugbo nko so da le bi beni ki la fe pe yen e mo bi tojo olorun wa se bo se ko sinu igbe lanu esin ni yen there are little mistakes that man she. Bon, a kan ni gbagbo pe Oluwa lo dari wa. Oro ti mo ra so yi ko funny o. Ko funny. Loro ta so yi. Seri o je nkan to ma gba mi lokan je telo mi ba ngbesin. Ko mo pe aeroplane nla lo hun wa. Ko mo pe inu aeroplane nla ohun gbe opolopo eyan ririn ajo ni. Iwo to fe gbesin. Wa ti lo mo ti yo. Iwo to fe gbesin. Wa ji sun to mi ni ko to wa jo Sunday yen. Iwo to fe gbesin. O mo wi pe oro to ba so nibe yen. To ba ni edide kini gbogbo ojo ma se. Wa dide. To ba ni ejoko, wa se kini. Wa jo iwo lo direct aye won asa that period. Iwo gogo lo direct movement won. E je ka dide nipa kikorin. Se gbogbo ojo ma joko to ba ni ko dide. Oda, for instance, to ba je pe akoko to ye ki won dide korin sori ti elesin ba so pe e je ki a joko gbogbo ma ko wo ran bayi pe ka joko ke to ba tun tenu mo pe e je ka joko won wo pe boya ide yen won fe yo kuro ninu esin boya lakoko ikore ni sugbon ti o ba sakoko kore mind enomi moju eno iwo wo bi to ba tin se olorun sanu fun wa to tin ka 51 ko to so awon elomi tin so so won lo ma wa ni bamu wa be lorun. Oluwa mo fe gbe opolopo rin. Ma je ki n gbe won subu. O wa ku sa mo to n tele e. Lati tele e. Bo se n dari won riyan e. To ba se nkan mistake kekere kan.
o ma affect everybody wa ari awon obirin awon wa conversant ju awon okunrin lo ninu esin papa awon iya to dagba yen to da woru eleyin sin ngba o wo susususu ko de mo nkan to ma so mo olorun a o mo bi oju ewa sesin niyan e je ka wo a wa so pe ah mistake lo n se no ko si ni bamu ni olorun kede re to ba ndo pelu e o ma knock ye to ba sora eje ka sora eje ka wa ni bamu awa ta fe gbesesin kan wa ni bamu iwo ton fe gbesin wa ni bamu ki gbogbo e le duro oluwa ran wa lowo a gbe wa ga a sanu fun wa a di wa mu amen jesus oluwa wa amen amen.